Orúkọ mi ni Mrs. Bola Adélábù olótùbù ń gbọ́dọ̀ bá tírì ẹ̀ṣọ́ Akínlọ́tán Street Church Ìpájà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè tó fi àánú gba ọmọ ọmọ mi kan wá sí pé this is sister Mekefa ní sẹ́kùn máa ṣe wáyé sẹ́kùn máa ṣàǹdí sọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní ọdún ìbáṣẹ̀ oṣù mú máa ṣẹ̀. Mo rẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé mo pè é sọ pé Ọlọ́run ó mú lọ sí ìgbà. Kò sí jagunjagun náà máa sọ ọlọ́pàá náà tó lè ní kèmi má ṣọpẹ́. Ó retí bàbá ṣe lórí mi àṣẹ bí mi ò Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun ò Jésù ṣe Jésù ṣe Jésù ṣe mo dúpẹ́. Amen. Our mom is having to go over a child that has been sitting for WAEC for 6 times and he has been defeated by mass. But this year, God defeated mass on his behalf. And he believed that soon as he'll be admitted into a higher institution and success shall be the a portion of the child in Jesus' name. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún kà mí kún àwa láàyè èèyàn lónìí torí ìjẹjọ báyìí kọjọ pé mo rákòrò débí kọjọ kan ni ṣùgbọ́n mo wá gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀ pé bàbá bí bàbá ṣe ń pe àdúrà ńlá ńlá ní ìjẹjọ ọkàn bọ́ sí mi lára báyìí lọ́lọ́run bá ń gbé gbogbo ogun dànù olúwa ò ṣe ẹ bá ń pé Jésù ò ṣe Jésù ò ṣe o Jésù. Amen. Our mommy is appreciating God for great healing that last week you almost crawled down to this place. But after the program, every sickness in her body disappeared and she's appearing on this. Emi ni Jesu fe, o fe mi yeye. Emi ni Jesu fe ran ju gbogbo yin lo. Amen. I'm Brother Funsho from Ilu Ipaja. Living water did wonders to my neighbor. That my neighbor was attacked with an arrow. They call it avaja. I don't know what the English name is. But I promised him that our Jesus can heal him. Last week I came, I bought the living water. I gave it to him. Today, he's been going to work since some days ago. Now, the second testimony is about my daughter. After my wedding, the first pregnancy my wife had, after 3 months, got famished. The second pregnancy, 2 months, famished. The third pregnancy, after 5 months that she's been attending the clinic, doctor told her, there is no pregnancy in you, it's fibroid. We need to flush this. I told her, is Jesus puts a baby in your tummy, not a fibroid. That hospital, you not go there again. So, when God and this very daughter, after she, what God did is that even ti Olorun se oni pe, excuse me, praise the Lord. I'm overwhelmed, that's why. So what God did is that she passed a WAEC exam. And she told her mommy that if she did not pass, he would have absconded. I say, absconded, eleyi o ye kin gbe ogbo pe lori e pe oba salobo. Thank God that she passed very well. I'm giving glory, God the glory. Amen. Eriwa akoko ni pe Olorun lomiye lati wo arakunrin abi ara alajogbele won kan o wo san kuro ninu arun ti won ko mo ati keji ni pe omo ti osu re to po osu me marun ninu oyun ti doctor kan pe ni fibroid lai pe jojo o se don wayeki o si moke loruko Jesu on gbogbo tota ti ka ku pe ko le se se ninu aye re Oluwa yo so di sise lowuro yi. Praise the Lord. Oruko mi ni Funmilayo Daramola. Mo wa lati Ayobo. Mo gbe Olorun ga fu ogun ojo pipe ito Olorun senu idile mi. Oko mi ti wa ninu case kan lati 2003. Lana bayi lo Olorun sese tu won sile laye ati alaafia. Mo gbe Olorun ga pe emi wa oba to joko bo sinu wahala na. Mo yin Olorun oloke yi, Olorun to gbo igbe ati ebe mi ti o je ki ojo ti mi. Praise the Lord. Shut up, eh?
Mommy is asking God for God in the level of her husband. That for good 13 years, the husband has been attending to a case court, a case in the court. But yesterday, the husband was vindicated. Every case in your life, spiritually and physically, today you shall be vindicated. Praise the Lord. My name is Sarah Okewole from Oluwaga. Mo dupe lodo Olorun fun iyanu ti Olorun se nla aye mi. Mo dupe fun itoju to shawari mi ti o je ki ndada kuda. Ide eri mi ni pe, in fact, I don't know. Olorun ya mi lenu. O ya mi lenu. Owo kan wa ti ma nso lododun. Be so ti ye ki nsanwo ibot ko ti e si 10 kobo lowo mi. But mo gbe Olorun gan tori pe Olorun lo ma nse. I wa ninu prayer meeting for me then win but me o fe distraction mo kan pa ni. Olorun de lo eyan fun mi to je pe owo ki nso owo kekere o. O de so gbogbo owo na li eyin mi. Simi de wa simbe o de wa o de ko gbogbo wo yi sile. Praise the Lord. Amen. I want me to mention God that has particular depth in service yearly, but to God be the glory. God use a particular person to service the whole debt. Your debt today shall be paid. Oruko mi ni Esther Obade lati PCS Simbi. Praise God. Mo dupe lowo Olorun to pe ni jejo mu ja ni jejo mu jade mo dupe lowo Olorun pe Olorun yan kun idile mi. Satan wa gbogun lati le tun mu idile mi ko tun ko sinu wahala. Mo dupe lowo Olorun tori pe kini awon mo mi won ton je ni osan won wo teli pelu omo pelu gbogbe teli den supply won ni ina. Jen yen supply won ina ina de si jen yen de si mu ina lori ni oke de to je pe jen yen jona beyond repair ni paratagba mo dupe lowo Olorun alaye to pe Oluwa o pa mi lekun ko je kon wa ko sekeseke si mi lowo kon a fi gbe wa ninu ile pe ati ile onile ko jona awon mi o jona mo ile won si jole onile ogo ni fun ko Olorun alaye. Amen. I want to be substituting God over our child. That God did not allow them to be involved in fire accident, and God did not allow the family to be implicated also. Praise the Lord. Oh, call me Mrs. Sunday. Lati ilu kola. Mo dupe fun anu ti mo ri gba. Anu ni mo ri gba o. Anu ni mo ri gba. Mo gbo Olorun ga nitori pe ogun ojo to ti pe ngba ti mo wa ni kekere. Ni mo ri iwon yen. Mo ri pe mo duro. Mo kere gongba yen mo wa pe awon alagbara meji kan won mu mi dani awon na ma simi mo ani ko simi pe ti to ba simi pe ma ji nkan ti mo so nkan ti mo ri mo yen mo wi pe won gbele won sin eni yen jo mi won sin ni soju mi won bo mo le sugbon gba ti dani ni assignment to fun ati last week leki ti wa jeri o assignment to fun wa emi te pon ma fun wa ni assignment pon ma fi assignment fun wa be si ni ka bo Oluwa mo fe ko fun mi ni emi tutun Olorun wa fi won yan mi mo ai pe mo duro again mo ai pe on wa ibi to si yen te pe mo ti ran ti mo on wa be si mi wu eni yen na ojo mi the same thing ti mo se ri bo gba so to wo ti fire bo ki to wo ke ki to wo le bayi aso to aso te ni e wa tu awo again o wa je blue o wa dogon. Mo ani se bi nisisin mi mo ri eni ti mo sha dupe Olorun tun se ogun yen ikeji mo tun ri again pe mi atemi ojo soro mo joko ngba to de o ko di leko le ni eni se mi ri ni pe on so ota mi mole mo ni ota mi ke pe ideke ngba ti mo woni mo le ja pe Olorun fun mi ni segun lati ja ti ma ko fi gbe yin si inu okun yen mo ko ja Olorun se tun. Praise the Lord. Amen. Loni, idewa yoja. I also call hallelujah. Our mom is telling God that when she was very young, she saw herself in a dream. Two people took her to a particular place and they dug the head and they buried her. And after sometimes this year, last week or 2 weeks ago, her father gave us an assignment to read. And decided to read that assignment that everywhere she has been buried, that God should release her. She saw herself the same dream that she had when she was very, very young. That she saw that they brought her out from that sepulchre, and she's now dressed in rag. And later her clothes were changed
and today she has received her freedom and she will be free indeed in Jesus' name. And second one was she saw herself tied also with rope in a dream, and God lose her the second time. Permanently, God will lose her. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Christiana Emmanuel. Mo gbe ni Ibukun Oluwa Street. Mo gbe Olorun gan kan to Olorun se fun mi ni ojo Tuesday program. Olorun se ogun ni dile iya iya mi. O se ogun yen lase wole patapata. Praise the Lord. Ikeji mo tu gbe Olorun gan lori awon omo mi. Olorun fi ojo kun ojo won ni ayo atalafia. Won lo won bo Olorun pa won mo ati dile mi. Then the thirdly mo gbe Olorun gan fun ile tan gbe awon ogun t'Olorun se nbe ni gbogbo ona ko je ki okunkun ko bori imole enu aye wa. Praise the living Jesus. Amen. Okunkun ni bori imole ayo aye wa. Amo mi sabi se ni God that God make them light and darkness could not overshadow them. We also sabi se God that God deliver her from generational causes from our mother lineage. She also sabi se God that God added years to the years of her children. Loruko Jesu Olua yo da omo wa si o. The writers of this note are appreciating God for what God did. One, we appreciate God for God saving this writer from accident, from a bus accident. We also appreciate God that God delivered the whole house from a death letter. Satani onifi we kunroche siwa lori ko Jesu. Oduwe kulu agba on lawa o ijamba oko. Iito kuti me ma on lo. Pe iwe akosile iku lori aya atidila on. Oluwa agba on la. Pata pata. This writer is also appreciating God for what God used the prayer water to do in the life of the writer. That an arrow that was received in the life of the husband that God delivered the husband safely. What do you call you on? Ugba kwa pata lo wo fa. Iti satani rosinu aye on. Nipas lulu omiye. This writer is also appreciating God for what God used the prayer to deliver the glory of this writer has set them free from every long time bondage. Through the open heaven prayer meeting held on Saturday, you also appreciate God that there's a particular situation in the life of the writer that he had this head knock, he had this hotness in the head for months. But during the ministration, God delivered this writer on Sunday from that hotness. And since then, the writer has been experiencing calmness and comfort. Today, your calmness and comfort shall arrive. And you shall celebrate it. What do you want to learn from the two last year? I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn from the two last year. I want to learn ojun tin lati jeri eya idide ba e ke wa jeri yin lori ese yin e di ide e ba mi ko rin wi pe iyanu loru kore iyanu loru kore baba mi to seun tenikan o le se a iyanu ni ninu aye ile awa lori ebi wa lori ile awa seun tenikan ko le se iyanu loru. Praise the Lord. Eje ka yan Oluwa iyanu yen that miracle Jesus yo se ninu aye wa loni. God be perfect in our life today. Money Jesus yo se loni. I said today, God shall perfect it in our lives. What do we want him to do? Ki la fe ko se fun wa. Quickly tell the Lord. O ye be sin bo luwa so. Tell him. E ja ba so ba yo. Why are you here? Kini di ta fi wa ni ilowuro yi? There's a purpose for which you are here this morning. Don't report yourself unto your Creator. Mention them. One after the other. And next time you come here, it's going to be testimony.
ẹ̀rí ni yóò já sí fún wa. In Jesus' name we pray. Lorúkọ Jésù ni a ti gbàdúrà. In Jesus' name we pray. Lorúkọ Jésù ni a ti gbàdúrà. Our Father, in the name of Jesus, we thank you very much today. We are grateful unto you. This is another privilege. This is another opportunity of coming here to receive from you. And we are here. We have listened to what you have done in the life of our brethren. Father, we appreciate, accept our praises in Jesus' name. Mighty Father, as we are all here now, Lord God Almighty, to receive more. We will not be disappointed in Jesus' name. As we are here with our empty vessels, before we leave this place today, all our empty vessels shall be filled to overflowing in Jesus' name. Father, we thank you. Because I know you have answered us. In Jesus' name, I pray. Amen. Let's be seated. Ejeki Ajoko. Our wonderful twin sisters will minister to us in one of their songs. Shop on our souls, we need your infilling. Holy Spirit, we need you. We need your infilling. Holy Spirit, we welcome you. Come and fresh up on our souls, we need your infilling. Holy Spirit, we need you. We need your infilling. Spirit, we welcome you. Come and fresh up on our souls.
We need your infilling. Holy Spirit, we need you. We need your infilling. Holy Spirit, we welcome you. Come and fresh up on our souls. We need your infilling. Holy Spirit, we need you. We need your infilling. Holy Spirit, we welcome you. Come and fresh up on our souls. We need your infilling. Holy Spirit, we need you. We need your infilling. Let's rise up to pray to the Lord. Praise the Lord. Praise, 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 praise the Lord. Hallelujah. Today is a special day. Onije, akonse ojo. God has promised that he will take time to bless us richly this day, and that we shall receive pre-anniversary blessing. Lord, ti se ileri re wipe awun yo fun wa lopolopo loni ati wipe loni igbon a o gba itowo ajodun lopolopo. And I want to tell you that this morning you are here by the ordination. Mo si fe so fun pe ni ti ohun bayi o Olorun fun re gan ohun lo ti mu ki o wa nibi. And whether the devil light or not. Boya Satan ife ni tabi o ko. Whether the enemy light or not. Boya o ta fe tabi o ko. Whatever God has ordained for you today, whatever God has prepared for you today and your family, you will surely receive them. What God has promised concerning you today, what God has promised concerning your family today, concerning your business, your ministry, every facet of your life, you will surely receive them. No matter what the enemy may do, that is, no matter the threat of the enemy, no matter how they may want to boast, the Lord will surely prevail on your behalf. Do you believe? If you believe, begin to bless him. Let's appreciate him for this. Because you are a victor. He has already made you a victor. You are no more a victim. They have been referring to you, okay, as victim of circumstances, but today the Lord shall surely fight for you and prevail on your behalf. I say that Lord will surely prevail on your behalf today, whether the devil light or not. Whether the enemy light or not. Whether the devil light or not. Ye, the Lord will surely prevail on your behalf. Because he is a man of war. Oh yes. Benny. Oh yes. Benny. Believe. Bagbo.
and ye shall surely see the glory of God. Believe that God has brought you here today for a purpose. He has brought you here today for a purpose. And the purpose is to bless you richly. Rafore kasaire kusoko bishida. Rafure kasaire kusoko bishida. Rafure kasaire kusoko bishida. Ere ke pure kasaire kusoko bishida. Rafure kasaire kusoko bishida. Rafure kasaire kusoko bishida. Kore ka pore kasiri kusoko bishida. Rafure kasaire kusoko bishida. Ereke puri kasaire kusoko busida ba. Rakuri kasaire kusoko busida ba. Please open your Bible with me to the book of 2 Kings, chapter 4. Let's begin to read from verse 1. Now, there cried a certain woman of the wives of the sons of the prophets unto Elisha, saying, Thy servant, my husband is dead, and thou knowest that thy servant did fear the Lord, and the creditor is come to take unto him my two sons to be bondmen. And Elisha said unto her, What shall I do for thee? Tell me, what hast thou in the house? And she said, Thy husband has not anything in the house save a pot of oil. Verse 3. Then he said, Go, borrow the vessels abroad of all thy neighbors, even empty vessels. Borrow not a few. And when thou art coming, thou shalt shut the door upon thee and upon thy sons, and shalt pour out into all these vessels, and thou shall set aside that which is full. So she went from him and shut the door upon her and upon her sons, who brought the vessels to her, and she poured out. And it came to pass, then the vessels were full, that he said unto her son, Bring me yet a vessel. And he said unto her, There is not a vessel more. And the oil stayed. Verse 7. Then he came and told the man of God, and he said, Go, sell the oil, and pay thy debts, and leave thou and thy children of the rest. Amen.
obìnrin kan nínú àwọn obìnrin ọmọ àwọn wòlíì ké bá Elisha wípé ìránṣẹ́ rẹ ọkọ mi kú, ìwọ sì mọ̀ pé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa, àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi méjèèjì ní ẹrú. Elisha sì wí fún pé kí ni èmi yóò ṣe fún ọ, wí fún mi kí ni ìwọ ní nínú ilé. Òun sì wí pé ìránṣẹ́bìnrin rẹ kò ní nkankan ní ilé bí kò ṣe ìkòkò òróró kan. Òun sì wí pé lọ kí ìwọ kí ó ya ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri, àní ìkòkò òfo yá wọn kì í ṣe díẹ̀. Nígbà tí ìwọ bá sì wólẹ̀, kí ìwọ kí ó ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dá sínú gbogbo ìkòkò wọn nì, kí ìwọ kí ó sì fi èyí tí ó kún sí apá kan, ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti mọ́ àwọn ọmọ rẹ̀ tí ń gbé ìkòkò fún wa. Òun sì dá, ó sì ṣe. Nígbà tí àwọn ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé àtún mú ìkòkò kan fún mi wá. Òun sì wí fún pé kò sí ìkòkò kan mọ́, òróró náà sì dá. Nígbà náà ni ó wá, ó sì sọ fún ènìyàn Ọlọ́run náà. Òun sì wí pé lọ ta òróró náà kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti àwọn ọmọ rẹ kí o sì jẹ owó tí ó kù. Amen. Amen. That passage is a familiar passage to us as to majority of us as believers. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ó jẹ́ èyí tí a mọ̀ dáradára. That passage of scripture is familiar to every student of the Bible. Fún gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ Bíbélì, ó jẹ́ ohun tí wọ́n mọ̀ dáradára. And just this morning, àti wípé ní òwúrọ̀ yìí, when I was praying, nígbà tí mò ń gbàdúrà, just about 30 minutes ago, àbí fún ọgbọ̀n ìṣẹ́jú mélòó sẹ́yìn, God said, Ọlọ́run wí pé, go and read that passage of scripture. Lọ ka àórí Bíbélì yìí. Then I read the first 7 verses. Bẹ́ẹ̀ni mo sì ka ẹsẹ̀ méjèèje yìí. And God said, Ọlọ́run sì wí pé, this is what I want to do in the life of my people today. Èyí ni ohun tí mo fẹ́ ṣe nínú ayé àwọn ènìyàn mi lónìí. And he said, ó sì wí pé, he want to cancel debts. Ó fẹ́ fagilé gbogbo gbèsè. Today, lónìí, the Lord will surprise you. Olúwa yóò yà ọ́ lẹ́nu. His word is yea and amen. Ọ̀rọ̀ rẹ̀ ni bẹ́ẹ̀ ni àti àmì. He want to make the scripture alive in our life. Ó fẹ́ sọ ọ̀rọ̀ rẹ̀ di ayé nínú ayé wa. Because there are some people, nítorí àwọn ènìyàn kan wà, when they read the scripture, nígbà tí wọ́n bá ka ìwé mímọ́, when they read the word of God, nígbà tí wọ́n bá ka ọ̀rọ̀ Ọlọ́run, they begin to lament. Wọ́n bẹ̀rẹ̀ sí ni máa kárí sọ, how I wish I God brought me to the world in the days of Elisha. Báwo ni ìbá ti dára tó, kí Ọlọ́run ti ẹ̀ mú kí n wà láyé ní àkókò ti Elisha. Elisha. How I wish I was in the world when I dey read the time of Elijah. Báwo ni ìbá ti dára tó, kí Ọlọ́run ti ẹ̀ ti dá mi ní ìgbà àkókò Elijah. How I wish I happen to be in the days of the apostles of old. Báwo ni ìbá ti dára tó, kí èmi gan kí n wà láyé, kí Ọlọ́run kí ó ti dá mi ní ìgbà ayé àwọn apostles ti gbà ni. How I wish I was in the world during the time of the Lord Jesus Christ. Báwo ni ìbátilẹ̀ ti dára tó, kí èmi pẹ̀lú kí Ọlọ́run ti dá mi ní ìgbà àkókò ti ìgbà Jésù Olúwa. He is ancient of days. Òun ni arúgbó ọjọ́. Jesus Christ is the same yesterday, today, and Jésù Kristì yìí ọ̀kan náà ni lónìí, lánàá, àti títí ayérayé. He is with you right now. Báyìí ó wà pẹ̀lú rẹ. Do you believe? Jẹ́ ìwọ gba ìgbọ́ bí? He changes not. Kò yí padà. Said I am the Lord. Ó wípé èmi ni Olúwa. I changes not. Èmi kò yí padà. That Jesus Christ that we read about in the scripture. Pé Jésù tí a kà nípa rẹ̀ nínú ìwé mímọ́. He is still very much alive in your life. Títí di ìsinsìnyí, ó sì wà láàyè síbẹ̀ nínú ayé rẹ. And today, àti pé lónìí yìí, you will save. And you know that the Lord is God. Ó sì
I want to pity to you. Mo fe so yi fun. I want to challenge you. Mo fe pe onija. Do you believe that what happened in that passage of scripture as I've just read, as I just studied now, it, you can see this, I mean, God can see this, do the same in your life. Je o sile gbagbo pe ohun ti a ti ka jade ti o sele ninu ese ro Olorun yi pe nkan kan na o si le sele be ninu aye re pelu. Put yourself in the position of that widow. Fi ara re si ipo obirin opo yi. You know, it's a state of dilemma. O wa ni ipo ti o je ipo ruru fun. Even the king cannot help him out. Oba pelu ko ti le ran lowo. Nobody at all. Ko si enikeni ti o le ran lowo. But what happened? Sugbon ki lo sele? God is able. God used that man of God, the great prophet Elisha. He can still do more than that in your life today. Do you believe? But there is condition. Are you ready to give your totality unto him? Look at that passage of scripture. Where is your Olorun yi? Okay, the first verse. Ese kini. There cried a certain woman of the wives or the sons of the prophets unto Elisha, saying, please note this. Thy servant, my husband, is dead. And thou knowest that thy servant did fear the Lord, and that the creditor is come to take unto him my two sons to be bondmen. Look at that passage. That is 4C. Thy servant, my husband, is dead, and thou knowest that thy servant did fear the Lord. Ese kini obirin kan ninu awon omo obirin obirin kan ninu awon omo awon obirin omo awon woli ake ba Elisha wi pe ase akiyesi oro yi ranse re oko mi ku iwo si mo pe ranse re bere Oluwa ase akiyesi oro yi ranse re bere Oluwa awon onigbese wa alati mu awon omo re omo mi mejeji ni ero. That force, that is, thou knowest that thy servant did fear the Lord. Amen. Amen. Please note that statement. The wife can testify. Even before God and man. Papa ni waju Olorun ati eniyan. Say wi pe my husband did fear the Lord. Oko mi o beru Oluwa. And definitely that woman also do what? The husband that taught her to fear the Lord say, look, I have a short time to live. I mean, God may call me to himself anytime, but mind you, fear the Lord, and I swear, make sure you teach our children the same. Lọ́nà kan náà, ọkọ rẹ̀ yóò ti sọ fún pé kí òun pẹ̀lú kí ó bẹ̀rù Olúwa, nítorí pé yóò máa sọ pé òun ní àkókò kúkúrú láti lò, pé ní gbogbo ọ̀nà ó nílò láti bẹ̀rù Olúwa àti pẹ̀lú ohun kan náà yìí kí ó fi kọ́ àwọn ọmọ rẹ̀ kí ó sọ́ di mímọ̀ fún àwọn ọmọ rẹ̀ pẹ̀lú. And I want to tell you this. Mo sì fẹ́ sọ yìí fún ọ. That is the condition for receiving your miracle. Èyí gan ni ohun àmúyẹ fún ọ láti gba ìyanu rẹ. For God of heaven to know you that you fear him. Fún Ọlọ́run ọ̀run láti dá mọ̀ pé o bẹ̀rù rẹ̀. Along with your household. Pẹ̀lú ìdílé rẹ̀ pẹ̀lú. And I can assure you. Mo sì lè mú dáa lójú. No matter what the devil may do, no matter what the enemy may do, you will not be put to shame. Kò ní fi ṣe ohunkóhun tó wù kí ọ̀tá ṣe tàbí kí èṣù ṣe. Mo wí pé ìwọ gan ni yóò borí. Make sure you are not a manipulator. Rí i wípé o kì í ṣe aláìdáìdá. Make sure that
that you are faithful in your payment of tithe and offering. Ni wipe o je olotiso ni sison idamewa re ni pipe. Make sure you respect your husband. Ni daju wipe o teriba fun oko re. Honor him. O bola fun. Subject your to his authority. Ki o si ari ara re sile si ase re. Husband. Eyin oko. Be faithful to your wife. E je olotiso si aya yin. And take care of your household. Ki o si atoju idile re pelu. Very very important. O se pataki lopolopo. If you can do this. Ti o ba le se yi. He will not deny you anything. Ko ni fi ohun ko du o. He will not deny you any good thing. Ko ni fi ohun rere kokan ko fi du o. And therefore. Nitori na. This morning. Ni owuro yi. Let's go before the Lord. E je ka lo niwaju Oluwa. What are the area the devil has been cheating you? Ki ni awon ikorita na ti Satan ti n gba lati re oje? When you tell lies, when you manipulate, when you do all sorts of things according to the word of God, according to the will of God, the devil will accuse you when you say, God, do this in my life. Give me this miracle, give me that miracle. The devil will accuse you. And when the devil accuses you, what happened? Your miracle will be hindered. And therefore, let's go before the Lord said, this is the area the devil has been cheating me. Don't hide yourself. Begin to confess everything in your life and ask for forgiveness. Satan yo ma fi esun ko sibe nigba ti o ba se nkuro ti o njale ti o nso won ni ti ko ba ife olorun mu yo ma fi esun kan pe o ko to si gbogbo awon iya ni tabi on ko ti o ba nbere nitori na lo niwaju olorun ki o bere si jawa gbogbo awon ise re so fun olorun ki o dariji o. In your business you to manipulate, you to tell lies. Nipa ti okowo re o ma paro o ma se ayida yida. You buy something for 100 naira, you say, ah, God is my witness, I bought it for 200 naira. God is my why? Ora nkan kan ni 100 naira ni waju awon eniyan o ma so pe Olorun gan gba o je leri mi 1000 naira ni mo ra. It's a serious sin. O je ise ti o buru jai. We want to deal with that right now. A fe yanju eyi bayi. Because he is here to surprise us. Nitori pe o ti wa nibi lati ya wa lenu. Talk to him right now. Talk to him. Ba soro bayi. Oruka sayiri ko soko bo se. That is the condition for the answered prayer. Eyi ni ohun amuye afun adura ti o se itawo gba. To live in the fear of God. Ma gbe ninu iberu Oluwa. Oruka sayiri ko soko bo shiri ko soko bo se. Talk to him. Talk to him right now. Ba soro bayi. Don't cover up your sin. Don't cover up your sin. Ma se bo ese re mole. Don't cover yourself at all. Ma se bo ara re rara. Confess every nonsense in your life. Jawo gbogbo ese ti o mo nipa ti re patapata. And say, Lord, ki o si wipe Oluwa, I'm ready to forsake every nonsense in my life. Mo se tan lati jawo gbogbo lati ko sile gbogbo ese ti mo mo nipa ti aye mi. I'm ready to confess and forsake. Mo se tan lati jewo gbogbo ese ati lati ko sile ni aye mi. I begin to live a righteous life. Ti lati ma gbe igbe aye ododo. Then talk to him. Talk to him right now. Ba soro nisisiyi. Oruka sayiri ko soko. Yes. Thank you, Jesus. Jesu o se. Thank you, Jesus. Jesu o se. Thank you, Jesus. Jesu o se. Talk to him. Don't cover up at all. Don't cover yourself. Ba soro ma bo ara re mole. We are dealing with God and not with man. Olorun gan ni an ba lo ki se eniyan. Yes, an omniscience God. Oni Olorun ti o mo gbogbo. Oh yes. Nothing is covered before him. All secrets are open before him. Ko si ohun ko ti o pa mo niwaju re. Gbogbo ohun ti o je ikoko ni o akedere si. Oruka sayiri ko soko bi shiri ko soko bi shide kaso. Oruka sayiri ko soko. Oruka sayiri. Some people are dozing. Rise on your feet. Awọn kan to gbe dide duro. Oruka sayiri ko soko bi shiri ko soko bi shide. Oruka sayiri ko. This is a serious business. O je ohun ti o se pataki. Oruka sayiri. Sin is serious. Ese je ohun ti o buru je. We don't want the devil to cheat you this morning. Ti o ko ba fe ki Satan ki ori oje ni owuro yi. We don't want the devil to cheat you this morning. A ko fe ki Satan ki ori oje ni owuro yi. Open up to him. Open up. Ṣé ọkùnrin paya? Oruka sayiri ko soko bi shiri ko soko bi si. Oruka sayiri ko soko bi shide bo. Ere ko oruka sayiri ko soko bo. That woman, that widow can testify before man of God, saying that you know that my husband feared the Lord. Do you fear the Lord? Rabbi,
arábìnrin opó yìí ó ní ìgboyà ó ń sọ wípé ọkọ rẹ ó jẹ ẹni tó bẹrù olúwa ǹjẹ ìwọ bẹrù olúwa bí. Do you fear the Lord? Ǹjẹ ìwọ bẹrù olúwa bí. Orúkọ sírí kò sọ orúkọ sírí orúkọ sí orúkọ sírí. Does your family fear the Lord? Ǹjẹ ìdílé rẹ bẹrù olúwa bí. This is very, very important. Ó ṣe pàtàkì púpọ̀. This is a condition for answered prayer. Èyí gan ni wọn àmúyẹ fún àdúrà èyí tí Ọlọ́run yóò gbọ́. Because you want to surprise us this morning. Nítorí pé ó fẹ́ yà ọ́ lẹ́nu ní òwúrọ̀ yìí. We surely witness divine provision in our life this morning. Ìwọ yóò rí ìpèsè àtọ̀run wá nínú ayé rẹ ní òwúrọ̀ yìí. The Lord will surely cancel your debt this morning. Ní òwúrọ̀ yìí Ọlọ́run yóò fagilé gbogbo gbèsè rẹ. Orúkọ sí more than he did the last of that widow. Jù bí ó ti ṣe nínú ayé obìnrin opó yìí. Orúkọ yes. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Jesus Oshé. Whatever miracle that you need. Ìyanu kí yanu tí ó wù kí o nílò. The Lord will meet with you this morning. Lónìí Ọlọ́run yóò bá ọ pàdé. The Lord will deliver you. Ọlọ́run yóò tú ọ sílẹ̀. The Lord will set you free. Ọlọ́run yóò tú ọ sílẹ̀. From every yoke of bondage. Kúrò nínú gbogbo ìjà àti àjàgà. As you make up your mind to reconcile with God. Bí o ti ń ṣe tán tí ò ń pin nínú ọkàn rẹ láti ṣe ìlàjà pẹ̀lú Ọlọ́run. As you make up your mind to amend your ways. Bí o ti ń pin nínú ọkàn rẹ láti ṣe àtúnṣe àwọn ọ̀nà rẹ. Orúkọ sẹ́rí kò sóko bí ṣídì kan tó kù. Orúkọ sẹ́rí kò sóko bí ṣídì. There are some people they are owing debts. Àwọn ènìyàn kan wà níbí wọ́n jẹ gbèsè. Orúkọ sẹ́rí kò sóko and their creditors have been troubling them. Who to pay your debt? Who to pay your debt? The Lord will surprise them this morning as they come. Àwọn ni tí wọ́n jẹ lówó sì ti ń pariwo mọ́ wọn. Ṣé ò ní wá sanwó yìí ni? Ṣé o kò ní san gbèsè rẹ ni? Lọ́wọ́ yìí Ọlọ́run yóò yà wọ́n lẹ́nu. The Lord make me to know that there are many of them in our midst. Ọlọ́run jẹ́ kó tí mọ̀ fún mi pé irú àwọn tí ó wà ní irú ipò bẹ́ẹ̀ wọ́n pọ̀ ní àárín wa. And the Lord has promised to surprise them. Lọ́run sì ti bẹ̀rẹ̀ sí ní yà wọ́n lẹ́nu. More than the need lot of that widow, he will do your life as well. Jù bí ó ti ṣe nínú ayé obìnrin opó ni yóò ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé rẹ. Kúrúkọ sẹ́rí kò sóko bí ṣídà bá. Rà kúrúkọ sẹ́rí kò sóko bí ṣídà. Yes, yes, yes. Make up your mind. Ṣetán ní ọkàn rẹ. And the Lord will surprise you. Olúwa yóò sì yà ọ́ lẹ́nu. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Those that have made up their mind, let them raise up their hand. Fún àwọn tí wọ́n ti ṣetán, tí wọ́n sì pin nínú ọkàn wọn kí wọ́n náwó ara wọn sókè. As you are raising up your hand. Bí o ti ń náwó rẹ sókè. We will sing this song. Kọrin yìí pọ̀ pẹ̀lú mi. Into my heart. In the name of Jesus. Amen. We thank you for this opportunity and privilege of opening up unto you today so that we can receive the best from you. Our Father, accept our praises in Jesus' name. Amen. We pray today. As we are raising up our hands,
in surrenderedness. Our Father in heaven, we've confessed everything unto you today. And we have asked that you should pardon us, you should forgive us. Father, I pray, Lord, the grace to go and sin no more. Give and grant unto us in Jesus' name. Amen. Today, Lord, you will count us worthy of your blessings in Jesus' name. Whatever area, whichever area, that Satan may want to accuse us again, to rob us, to deny us of our blessings today, Father, in your mercy, you will come in and deliver us and set us free in Jesus' name. Come into our hearts today, Lord. Dwell in our hearts today, O Lord, so that we will not be able to sin against you anymore. Amen. Thank you, because I know you have answered. Amen. In Jesus' name, I pray. Amen. Now begin to talk to God. Concerning any area of need. Lori oniruru ani yowu ti o nfe. Your home may be different from that widow. Tira o le yato si ti obirin opo ni. But whatever it is, onko ti o wu ki o je. He has promised to surprise us this morning. O ti seleri lati ya wa lenu ni owuro yi. He has promised to meet with us. O ti seleri lati ba wa pade. Not only to cancel every debt. Ki se pe lati afagile gbogbo gbese nikan. But to meet each and every one at the deepest point of their need. Ṣugbọn lati ba gbogbo lukuluku pade ni ogangan aini won. And therefore, nitori na, begin to pour your heart unto him. Bẹ̀rẹ̀ sí ni tú ọkàn rẹ jáde sí. Like Anna of old. Bi ti Anna igbani. Pour your heart unto him right now. Tú ọkàn rẹ jáde sí báyìí. He's your father. Bàbá rẹ ló jẹ́. He's your friend. Ọ̀rẹ́ rẹ ni. He's your God. Ọlọ́run rẹ ni. And he's a prayer answering God. Ó sì jẹ́ Ọlọ́run tó ń gbàdúrà. Begin to talk to him right now. Bẹ̀rẹ̀ sí ní bá a sọ̀rọ̀ báyìí. And I can assure you, mo sì lè mú dá lójú, the Lord will surprise you as he has promised. Olúwa yóò yà ọ́ lẹ́nu gẹ́gẹ́ bí ó ti ṣe ìlérí rẹ̀. Talk to him right now. Bá a sọ̀rọ̀ báyìí. Yes. Kurika seri kusoko bishida. Rakurika seri kusoko bishida. Yereke teko. Yes. Kur. Oh, miracles are being wrought in our life right now. Ṣé ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé wa báyìí? Miracle of provision. Ìyanu ti pèsè. Oh yes. Bẹ́ẹ̀ni. There is divine provision right now. Ìpèsè àtọ̀run wá ń ṣẹlẹ̀ báyìí. There is divine provision right now. Ìpèsè àtọ̀run wá ń ṣẹlẹ̀ báyìí. There is divine provision right now. Ìpèsè àtọ̀run wá ń wáyé báyìí. Divine provisions. Ìpèsè àtọ̀run wá. Debts are being cancelled right now. À ń fagilé àwọn gbèsè. Debts are being cancelled right now. À ń fagilé gbogbo gbèsè. Miracles are being wrought right now. Àkànṣe ṣe ìyanu ṣẹlẹ̀. This is a day of signs and wonders. Òní ó jẹ́ ọjọ́ àmì àti iṣẹ́ ìyanu. Signs and wonders. Ọjọ́ àmì àti iṣẹ́ ìyanu. Instant miracle. Ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Instant miracle. Ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Instant miracle. Ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Some people are receiving healing now. Àwọn àwọn kan sọ báyìí. Some are being delivered from every yoke of bondage. À ń tú àwọn kan sílẹ̀ kúrò nínú gbogbo ìdí àti àjàgà. Bẹ́ẹ̀ ni o. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 Bẹ́ẹ̀ ni o. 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 There is miracle of deliverance right now. Àkànṣe iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ń ṣẹlẹ̀. Miracle of deliverance and healing. Àkànṣe iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ àti ìwòsàn. It's taking place right now. Ó ṣẹlẹ̀ báyìí. Yes. Bẹ́ẹ̀ni. Yes.
Thank you, Jesus. Jesus Oshé. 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 Yes. As we have fulfilled the condition. He has promised to surprise us. And he has started to surprise us right now. Yes. Miracle of provision. Oh yes. He has promised to supply all our need according to his riches in glory by Christ Jesus. To supply all our need according to his glory in Christ Jesus. He has promised to surprise us. According to his riches in glory by Christ Jesus. Oh yes. Because his word is yea and amen. Oh yes. Our needs are being supplied right now. According to his riches in glory by Christ Jesus. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Jesus Oshé. Healing is taking place right now. He was on shelter by. Deliverance is taking place right now. He took it on shelter by. Yes. Benio. Kore kasaire kusoko bichira. Rakure kasaire kusoko. Whatever you could not even begin to do right now. Anything you could not even begin to do right now. Anything you could not even begin to do right now. Anything you could not even begin to do right now. Anything at all. Oh yes. We are receiving massive blessing right now. Today is a day of signs and wonders. Today is a day of signs and wonders. Today is a day of signs and wonders. There shall be instant miracle. Instant miracle. Yes. Thank you, Jesus. Jesus Oshé. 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 Yes. Yes. Benny. Whatever you could not even begin to do right now. Anything at all. Anything you could not before. Anything you could not before. Deliverance is taking place. Healing is taking place. There is wonders. Signs and wonders. Thank you, Jesus. Jesus Oshé. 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 Anything you could not even begin to do right now. Anything at all. Oh yes. You will receive a divine touch right now. You will receive a divine touch right now. Thank you, Jesus. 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 The Lord has canceled your debt right now. He has cancelled your debt right now. He has cancelled your debt right now.
He has cancelled your debt, brethren. What if I give them the rest? He has supplied all your need according to his riches in Christ Jesus. He has supplied all your need according to his riches in glory by Christ Jesus. Because his word is yea and amen. Thank you, Jesus. Thank you, Jesus. Raise up your two hands. Say thank you, Jesus. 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 Healing has taken place. Deliverance has taken place. Raporika tairiko soko bishidaba. Rapurika sahirika porika tairiko soko. Yes. Yes. Benny. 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 Porika tairiko soko bishidaba. Yereke purika sahirika. Bahirika ba. Aha. Benio. You have received a divine touch. You have received a divine touch. You have received a divine touch. You know that God has touched you in one area or the other. No manipulation. Don't tell lies. Just rush to the front. Only such people should come forward. Please don't tell lies. Pour kasairi kutoko bishidaba. Rapuri kasairi kutoko bishidaba. Rapuri kasairi kutoko bishidaba. Yes. Yes. Pour katara kata. Pour katara kata ko bisira. Ra kore katara kata ko bisira. Ra. Yes. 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 Ra kore katara ko soko bisira. Oh, ka kore katara ko soko bisira. Yes, yes. Yes, yes, yes. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Pour kasiri ko soko bishida. Pour kasairi ko soko. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Thank you, Jesus. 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 Yes. Yes. Benny. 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 Pour kasairi kusoko bishida. Yereke pour kas. Pour kasairi kusoko bishida. Pour kas. Amen. He said, I should just sit down and watch him performing special work of miracle in the life of his people. Thank you.
your hand before you. Tell what rest you are doing. It will place some things in your hand. Yo, that one, come on, see. And when I bid you go, you put it in your mouth. Oh, that's it, right? And you know that something happened in your life. Yes. Ben, he has placed some things on your hand right now. Oh, that one, when I say where to go, put it to your mouth and swallow it. Oh, that's it, right? And you see what will happen. Yes. Benny. Want to go? Porca, tere que te comes. La porca, porca, sabe. Era que porca, sabe que te comes. La porca, porca, te comes. La porca, porca, te comes. La porca, porca, te comes. A new garment. Over for any asho tutu. Garment of praise. Asho yin. Garment of praise. Asho yin. You believe? Yo gba igbabi. If I stand before you. Mo ba duro ni waju re. You may assume that it's manifesting another power. O le ma wuye wipe aboya agbara miran gan o lo lo. But sugbon the Lord is instructing me. Oluwa so mi bayi right now nisisiyi that I should go hiding. Pe kin lo fi ara pamo and we do it. Yo si se and his name shall be glorified. Oruko re yo si di ayin logo. Do you believe? Je gba igbabi. He will give way. A special garment right now. This is your funny show you to the glory of his holy name. Oh go look at me more. Aha. Benio. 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 Amen. Raise up your right hand. Be a what to raise okay. Immediately you raise it up. Ni kete to bati be okay. It will sanctify and as well anoint it. Yo yes me man yo no kono yo to fi ororo yon. And I will tell you to place it on your head. Mo wa so pe ki o gbe le ori re. And immediately you do that. Ni kete to bati se le yi. You will see what will happen. Ori ohun ti o sele. Do you believe? Je gba igbabi. Raise it up. Be okay. Your right hand. Awo atun re.
Yes. Yes. Now, place it on your head. Place it on your head. Amen. Listen. Some people don't believe. Àwọn kan kò tilẹ̀ gbàgbọ́. Why? Kí ni ìdí rẹ̀? Okay, raise up your two hands. Bí ọwọ́ rẹ méjèèjì sókè. He want to help your own belief. Ó fẹ́ ran ìgbàgbọ́ rẹ lọ́wọ́. Oh yes, our hands have been sanctified and also anointed. Bẹ́ẹ̀ni, àti àyàwó wa sí mímọ́, a sì ti fi òróró yàn. Now place the two hands on your head right now. Báyìí, bí ọwọ́ rẹ méjèèjì lé orí rẹ. Yes. Yes. Great deliverance has taken place. Ìṣẹ̀lẹ̀ ìtúsílẹ̀ ńlá ti ṣẹlẹ̀. Great deliverance has taken place. Ìṣẹ̀lẹ̀ ìtúsílẹ̀ ńlá ti ṣẹlẹ̀. Great deliverance. Àkànṣe ìtúsílẹ̀. Great deliverance. Àkànṣe ìtúsílẹ̀ ńlá. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá. Yes. Bẹ́ẹ̀ni. Oh, Rako. Amen. Àmì. Open your eyes. Lájú rẹ. You know that something came out of your head. O mọ̀ dájú pé nǹkan kan fò jáde kúrò ní orí rẹ. Please, no manipulation, don't tell lies. Jọ̀wọ́, kò sí àyíláyìdà, má sì ṣe parọ́. You know it. O mọ̀ dájú. He said I should ask. Ó wí pé kí n bèrè. He is the one that is instructing me. Òun gan ni ẹni tó ń tọ́ mi. You know that something came out of your head or it came out of your life. O mọ̀ pé nǹkan kan jáde kúrò nínú orí rẹ tàbí nínú àgọ́ ara rẹ. Wherever you are. Níbikíbi tí o bá wà. Raise up your hand. Bí ọwọ́ rẹ sókè. You know it. O mọ̀ ìdájú. Oh yeah. Mama kilo chele. Okay. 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 To wa leyin ko e wa na wa so. Oh yeah. No, e je come abo mi e come on. Yes. Praise the Lord. Lati bi osu meji bayi ni aro bi osu meji. So mo se evangelism ni aro ni daji. Ibi igi kan wa ni Bono Peace Estate yen. Bi mo se de side ibe bayi, mo sa kan ri wipe nkan kan ti mi pada seyin. Bi mo se na si waju nti mi pada seyin, mo won paruko nu oruko Jesu gbogbo orun ku ko ma wole. Mo sa npe nu oruko Jesu, mo sa koja nibe mo lo. Ati gba yen ori mi ma n se bakan bakan. So ni tin ba ti wa gbe Bible pe mo fe ma ka. O awa dabi pe oju mi n turn bi poju mi n koyi. But bi a se n gbadura yin, mo sa ri wipe ori mi fuye, ara mi gba lafia. Praise the Lord. God bless you, ma. Oh yeah, it operates. Our sister is appreciating God that for about 2 months now, by the time, anytime she was going out for evangelism, that it got to a particular time that at that piece, estate, there's a particular tree there. When she got to that spot, something was pushing her back, but she, at the name of Jesus that she shouted, she was able to press on. And at that time, she has been experiencing a kind of discomfort. Thought, even in her head, that at times if she's reading her Bible, she will be feeling dizzy. But the course of this ministration, the Lord delivered her, and she feels that something has gone out of her, and her body is now light. I am. Yes, sir. Praise the Lord. Ọpọ̀ lọ́nà báyìí méjèèjì ló máa rò mí. Tó bá ti bẹ̀rẹ̀ báyìí mi ní ilé sọ, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ láti bi 3 weeks. Bí a ṣe tọ́ ni ká wá gbowó sórí wa báyìí. O wa wuwo gan bo se ma wo yen o ko tu ni bi pe nkan be o ko tu kuro lori mi ni mejeje bayin sin ko si ko tu se mi be mo. Praise the Lord. Hallelujah. My sister is appreciating God for some times now she has been experiencing a kind of severe pain in her head that is very serious, as if the head is somehow heavy, a severe pain. But the course of this ministration, she felt that something like something burst out of the head, and now the head is light and she is now relieved. God bless you. Oh, yeah.
láti bí 4 years kí n tó marry. Láti bí. 4 years. So, 4 years. So, wọ́n máa ń complain pé ọrùn yìí, pé ó máa ń dùn àwọn tẹ́ pé ìgbà míì wọ́n wá sunkún ni. So, wọ́n ṣàṣọ pé àwọn fẹ́ lọ sí General Hospital gba ẹ̀mú tẹ̀lé wọn lọ, wọ́n attend sí wọn. So, ìgbà tó attend sí wọn, wọ́n kọ àwọn òògùn kan fún wọn pé kán lò. Àti ìgbà yẹn kan yẹn oṣù wọn bọ̀. Ó dàbí pé láti ìgbà yẹn, bóyá ó transfer sí ara mi, I don't know. Tẹ́ pé ọrùn yìí máa ń ro mí gan láti ìgbà yẹn. Tó bá dì mí mú gbà mí, mi ní lè fi dáàfi ọrùn yẹn sílẹ̀, máa kàn máa fi ọwọ́ gbé báyìí. Even ìgbà mi máa kàn jókòó sínú church, máa fi ọwọ́ ṣe ọrùn yẹn báyìí tẹ́kùn máa ro mí gan. But bí a ṣe ń pray lọ lẹ́ẹ̀kan báyìí, ifá is like pé nǹkan yẹn ó fò kúrò lára mi, I don't just understand. Tẹ́ pé ara mi fúyẹ́ ọrùn yẹn ó kàn, ó relieve mi, pain yẹn ó kúrò. So I bless the name of the Lord for what he has done in my life, to deliver me. Torí láti bí 4 years ẹ̀mí, ń kẹta ara mi, tọ́rùn yẹn bá ti bẹ̀rẹ̀ báyìí, mo máa dì í mú báyìí ní. Ìfún ìgbà mi ọkọ mi gan máa sọ pé àbí mo máa lọ sọ hospital àníbi kinní kan ni, màá ní rárá pé Jésù máa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó gbà mí là lónìí. Praise the Lord. Here's another sister appreciating testifying to the wonderful works of God that for about 4 years, even before she got married, she has been having a kind of severe pain in the side of the neck. That is as if the sickness was transferred from her mother, because her mother had the same type of sickness that she has been going helter-skelter. But now, at the course of the ministration, so as if something was rolled away from that neck, the Lord healed her and delivered her divinely. Amen. Next person. Where is this? Talentuna, I'm so collected. Do this up your hand again. Everybody, see your hand? Okay. Quickly. Praise the Lord. I don't think that I have a lane or 2 inches on my head. I felt like as if a large volume of water was moving through my entire body and I was flushing out a lot of things out of it. Praise the Lord. Márákùnrin wá ń sọ nípa ti iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé wọn, pé nígbà tí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run iṣẹ́ ìránṣẹ́ ń lọ lọ́wọ́, pé nígbà tí ó dàbí ẹni pé omi ó kún inú wọn, pé a wá lomi láti fi fọ ayé wọn mọ́, láti fi fọ inú wọn mọ́ pátápátá, ó sì tú jáde bẹ́ẹ̀. Praise the Lord. Hallelujah. God basically told me. Ọlọ́run sọ fún mi ní pàtó. Saying. Wípé. Today. Lónìí yìí. It's a day of signs and wonders. Ó jẹ́ ọjọ́ ẹ̀mí àti iṣẹ́ ìyanu. That he will run special work of miracle instantly. Pé òun yóò ṣe àkànṣe iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. And I should allow them to testify to his goodness. Pé kí n wá gbà wọ́n láàyè láti jẹ́rìí sí iṣẹ́ rere yìí. Olúwa ti ṣe tàbí ó ti ṣe. Has the Lord done yours or not? Do you believe these testimonies? Ǹjẹ́ o gba àwọn iṣẹ́ ìyanu wọ̀nyí gbọ́ bí? Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. What I've done today is great. Ohun tí mo ṣe lónìí yóò tóbi jọjọ. I will continue to surprise you. Mi yóò tẹ̀síwájú láti máa yà yín lẹ́nu. And this is a foretaste of what I will do next week. Èyí sì jẹ́ ìtọ́wò nínú ohun tí èmi yóò ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀. The day of the anniversary. Ní ọjọ́ àjọ̀dún. You will witness instant miracle. Yóò rí ìyanu lójú korojú. I myself will minister to you. Èmi pẹ̀lú fún ara mi, wọn ò ṣe iṣẹ́ ìránṣẹ́. And you will know that I am the Lord. Ẹ ó sì mọ̀ wípé èmi gan ni Olúwa. I change it not. N kò yí padà. Set of fools. Ni Olúwa ọmọogun wí. Peace be unto you. Láfíà fún yín. Let's appreciate him. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. The Lord is good. Olúwa dára. Let's appreciate him. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate him. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate him. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate him. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate him. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Orúkọ sáré kò sóko bí ṣídì kò sóko bí ṣídì ẹ̀ka orúkọ kò sí dẹ̀mí. Orúkọ sáré kò sóko. Let's appreciate it, let's appreciate it, let's appreciate it. Kurka Seriko Soko Bishidaba. Ereka Kurika Seriko Soko Bishidaba. Rakurika Seriko Soko Busi. Ereka Seriko Kurika Seri. Let's appreciate it, let's appreciate it. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, O'Shea.
Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Shall we all rise up, please, everybody? Thank you, thank Jesus. Thank you, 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 Jesus. Oh, bata uri, ta uri she. Everybody sing, oh Shiva, oh Lord, ta uri, Shiva ta uri she akbara, ah, oh Shiva. He has done it again. Ọwọ́ rẹ méjèèjì lókè sí olùtọ́nà. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus, for the healing today, for the miracles today, for the deliverance you have brought in our midst. Thank you, Jesus. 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 Even for what you are doing right now. For what you are doing right now. For what you are doing right now. Thank you, Jesus. Glory be to your name, Lord. In the mighty name of Jesus, I decree in the name that is above every other names, as many that are shouting loud, amen. You will not die for your enemies to rejoice. Ami te nse yi o ba mi lara muka. Mo ni bo ti won ki ota gbogun to eyin ti ami yin goke o ni ku fota yo. Ye! Mo wi nigba keta o de ni awon kan nibi yi ota o fe ki ajodun to nbo yi soju e sugbo oro yi jade loruko Oluwa. Eyin te le sami nigba keta yi ma je ko won to wa legbe re ko bo ti e mole bo ti mu ko gbiyanju to lori re bo ti mu ko sapa to lori re eyin wo le sami o ni ku fata yo. Lati oni lo ko to dijo mejo ta o sajodun eyin wo le gbagbo látòní ẹ máa gbádùn ire ìdàdọ́dún. Ẹ máa gbádùn ìbùkún àjọ̀dún. Ẹ gbádùn ìyanu àjọ̀dún. In the name of Jesus. The type of favor you have not enjoyed before. The type of favor you have not enjoyed since January. Irú ojú ere tó ti gbádùn láti January. Láàrin ọ̀sẹ̀ kan tá a wọ àjọ̀dún ẹ̀yin wo lẹ gbàgbọ́ pẹ̀lú àmì ńlá rẹ ẹ lọ gbẹ́dùn ojú rere. In the name of Jesus, glory be to God forever. I cancel accidents. 1, 2, 3, 4, 5.
in the lives of 5 people between now and next week. I cancel accidents. Mi o meniti esu fe ki ina ko so ninu ile e. Mi o meniti esu plan pe ki ina ko so ina fire disaster. I stand as God's servant in the name that's above every other name. I cancel it in the name of Jesus. It is well with you. It is well with your family. Glory be to God forever. I want to hear that hallelujah loud and clear. Glory be to God forever. You can do more than that. Glory be to God. In Jesus' mighty name we pray. Praise the Lord.